kọjá mi Olúwa. La. Ẹ kí ni bàbá? Òbí tó bá dàgbà rẹ̀. Àárín ọ̀sẹ̀ náà lè bá mi, mo wà ṣọ́ọ̀ṣì báyìí. Ẹ fẹ́ bọ̀ bù. Ajá àdé ògùn lókè. Títí ẹlẹ́dẹ́ yìí àti tó. Títí dání. Mo dára. Báyìí ni àwọn ti jẹ́ sọ̀rọ̀ ìwé. Ẹ wá gba àwọn gọ́ọ̀mù lọ́wọ́ tábì. Ògún máma jẹ́ ẹ̀rí ṣoṣo, ẹni máa pé ṣoṣo àrí ṣoṣo. Ògún máma jẹ́ ẹ̀rí ṣoṣo. Láàárọ̀ kùtùkùtù tó àgọ́ tó ti jẹjẹjẹjẹ, lẹ́wọ̀ pé padà pé kó wá bá yín náwó sóògùn. A fẹ́ jẹ́ kẹ́ fi agbègbè ìjọ Ọlọ́run yìí sílẹ̀. Ìjọ ẹ̀ wo? Eléyìí sà. Kò ní dá fún mi. Awo lẹ́yìn àbí awo gini fáwọn. Òbí ìmọ̀ ẹgbẹ́ ni. Ta ló kú lọ́pọ̀ tó ní dọ̀bìlì fowó? Ìyá Káyọ̀. Ayé ló ń dá. Ọmọ kékeré náà láyé akẹ́kọ̀ọ́ jẹ́. Òru ajé sí ni ìwọ náà ọ̀gbọ́n dẹ́mu. Ọ̀sọ́ra rẹ̀. Gbogbo jọ́bọ̀ jáde lẹ́nu rẹ̀ kọ́ sẹ́ńsọ̀ rẹ̀. Ayé ẹ̀ mọ́ ti bí ẹnu bàjẹ́. Ǹjẹ́ ìkọ̀ oṣù àti ṣọgbà sílẹ̀? Wí tí kọ̀tọ̀ jọ wa, ọwọ́ ìṣù ẹ̀nà bí mo sì. Nígbà tẹ́yìn dẹ̀bù náà, kíkọ́ ló ṣòro eléyìí. Ìgbà tẹ́rù yóò dà ẹ̀, ìgbà tẹ́rù yóò dà dà. Ẹ ń bọ́ sà. Ẹ fẹ́ dàpọ̀lẹ̀. Ẹ fẹ́ dàpọ̀lẹ̀. Ó yẹ ká sàṣẹ wa. Ìwọ fọmọdé ààrẹ pọ̀ fọ. Ọdẹ ọmọdé ó ń fi ọfọ kí mi tè. Wo èlé sísá ìwé ká. Wo èlé fún ẹ̀rìn. Gbogbo ìjọba náà lọ́dà sí. Ìwà ẹja fọ́tò mi kẹ́gbẹ́ sí church. Mo lè ṣògbó ilé fún ìyànkọ́ báyìí sọ tó gbọ́ pé ìyàn fẹ́ ṣe burúkú kó fásitì sọ. Àkọ́ sọ́ba mi máa ń pè mí ní instanta. Ẹ tí ì fún mi ló wà. Gbogbo nǹkan tó bá kàn fẹ́ kó máa ṣàdúrà sí kó máa sọ bó bá ṣàṣẹ fẹ́. Mo gbàgbọ́ pọ́lọ́run mi kò gbàgbé mi o. Básìkò mi bá tó Ọlọ́run á gbógo mi jáde. Básìkò mi bá tó Ọlọ́run á sọ̀rọ̀ mi dayọ̀. Hallelujah, hallelujah o. Tó ń yẹ bu lẹ́kọ̀ọ́ yẹn. Ahóhùn ni mo pè sí. Ṣé wọ́n á kọrin ṣọ́ọ̀ṣì sí ẹ̀bù ni? Àtúnṣe ṣọ́ọ̀ṣì ni.